الحمد لله كأنسي الحمد لله ككرامه الحمد لله رب العالمين أولي أمو أسونا بيتي أمو يتي يدي أولي بادو أمو أدي بيتي أمو يتي يدي أجي يدي يو أبي أبقى أكون أمو أيدي بواني تين دوباي أدين يكوني إبلو تين شاية تي شبان تين دوباي يندو يعملان ينفي وليس على ويا داني ولا رجلان الله ميتي بس لازم بيجي pelu e na o tun ri opo fun olohun owo le le ni oni ni wa ti o ma gbolo binu e ma gbolo nja e lo ma fun lu ma ni jomo wa ti e ba wa laye ba wa laye bi ju ni tesuili le wati lai ni fun akoko yen do موكي أما فا واتي مواري نو كالي أما فا وا نيلي أما فا وا لودي بابا واتي موفي تو تو دارو كاما فضيلة الشيخ الحاج عبد السمي عبد اللطيف أكرمكم الله اللهم صل على محمد فاو امين امين اوغوتي جا بارا ساكو لو ما دو توسو اي جو ما مش امين فاو امين باكنا موكي او فاو اكو ني نو كالي فاضل الاستاذ على ارج تيمو بي تو تو دار كون ابي افاي نو او غودو Along TVT and one, you're going to put it back. Is that kind of small money you offer for a book? I give you a day, I have been a moment. Jida, they are all doing a lot of fine. You know, you would have by getting a year. Along one day, one day, أبابي سبحانه يلو كنكو السلام على وقال بإذن وطفه سلام على عيام وقال بإذن وطفه السلام عليكم السلام عليكم بابا على عاد انجينيا عبد الحميد او مطايو الله اكبر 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 I'm going to go to the house.
Mama, I'm not a
Ọlọ́run tó jẹ́ Quran. Ọlọ́run tó jẹ́ Ọlọ́run. Àdìbà yìí, àtàrí oríṣi àti ìyáfẹ́. Àwọn ẹgbẹ́ àwọn tí a ti ń kí látò lé sórí àga ẹ̀kọ́ náà. Ká lè lọ bí tí a torí ẹ̀wọ̀ sí gbogbo. Bàbá wa tí wọ́n jẹ́ Chairman of the Foundation. Bàbá wa Alhaj. Engineer Abdul Hamid. Ọmọ Tayo. Ẹ bá sọ pé àwọn ọ̀fà ń lọrùn. Àjú ìjẹ́sí ni àwọn ìṣẹ́ mi. Bẹ́ẹ̀ ọmọ ẹ̀rọ ọmọ ọmọ ayé kóbi ń lọ. Ẹni kàlùkù sáyé lókùn ti ẹ̀sìn ọmọ òkú lọ. Gbogbo ìlú ìjọba yọ sáátá nínú ayé àgàgà wá sí ní ọ̀nà tí ó dá. Ọlọ́run òwú rẹ̀. Bàbá bá Engineer Chairman of the Foundation. Mo ń fi ara ọlọ́run láti pè é wá sí orí àga níwájú bí. Ọlọ́run máa bí ayé lọ́wọ́ sàn. Gbogbo táwọn àṣàrà ló bá sọ ẹ̀dá ọlọ́run tó gbọ́dọ̀ wọ́n wáyé. Bàbá wa Engineer Abdul Hamid ọmọ Tayo. Ọlọ́run máa darí padà sẹ́yìn. Àwọn tí ń ṣàdéhùn sí ìdí. Bákan náà, màmá wa tí wọ́n ṣàlàkọsílẹ̀. Màmá wa tí wọ́n jáde àwọn. Bàbá wa Àjíá Àlímà ọmọ Tayo. Àwọn ti wà nínú kalẹ̀. Ẹ ṣàlàkọ sí wa. Àdíkà ṣàlàkọ sí yìí. Sàlámù àlékún. Wọ́n rà wọ́n tó bá ń lọ àkàtú. Bákan náà, bàbá wa tí a tún pè ní sí. Bàbá wa Àlàájá pèrè kẹ́lì. Àkìyẹ̀mí ni olóyún ọ̀ ìlú Bẹ́tí láàjì. Ẹ bá tọ́lá láwọn àbárí. Bàbá wa olóṣù ẹ máa gbà ní ọ̀sà. Iwájú àyè yìí ẹ máa da ìwà sẹ́yìn. Ẹ yára ṣe Ádìrà padà wà lóṣù. Bákan náà ẹ̀ka náà. Àgbègbè lọ́wọ́ Àdàbáyà ọmọ Bọ́lá ọmọ Tayo ẹ̀yọ́ Màmádà. Màmá yọ̀ ọ́yá kí ọ́ tóbi. Ọlọ́mọdé ìgbàlúwọ̀ yọ. Májẹ̀ sọ́kúlá rẹ̀. Májẹ̀ sọ́kúlá sọ. Májẹ̀ sọ́kúlá rẹ̀. Ọlọ́dà ọ̀dà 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 ọ̀dà. Mo dúpẹ́ láwa sí wọ́n wọlé pẹ̀lú. Láti gbà sí Ramadan yìí ti bẹ̀rẹ̀. Ẹ máa ń pàdé wọn ní Ramadan lẹ́tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà kọ́ mi lórí. Wọ́n fẹ́ wọn tọ́lọ́ púpọ̀. Ọlọ́run máa yọ nípò ní ọlọ́run. Àpárá sí kí ọlọ́run máa yọ tọ́sí. Àwọn ọmọ ẹ̀rọ ń pàdé lọ́jọ́ náà ti ṣù. A pàdé ẹ̀ ní ibi tí wọ́n ti ń ṣòkè ọ̀dọ́. Ọlọ́run máa yọ kí ọ̀dọ́ tọ́sí. Ẹ bá ṣe Amina. Bákan náà báyìí, a pè bàbá wa Àlàájá kí tẹ̀lá. Wọ́n àwọn ti wọ̀ nínú ìkàlẹ̀. Màmá wa ẹ bá wò lórí àga níwájú ní. Ọlọ́run ṣàjọyọ̀ ìlànà wọn pẹ̀lú. Ọlọ́run tó lè kọ̀ á. Bákan náà, a kọ̀ kàn sí ní pé bàbá wa Àlàájá fún mi lè ta òjì ọ̀là òjì. Wọ́n yẹ ọ̀tọ̀ bọ́jọ́ náà rú. Ẹ̀yin ẹ̀rọ ọ̀gbìn wọn ṣùgbọ́n. Ẹ̀hẹ́ bàbá wa ní ẹ̀hẹ́ àti bàbá wa náà wọ́n yára yìí pẹ́. Bákan náà, a máa sọ wípé àwọn àgbà wa jọ nínú ìkàlẹ̀. Ọlọ́run kẹrin púpọ̀ wọn ò sì rí ara wọn. Àlùbáwí lè mọ́ tó a sì fi lè bá ní ilé ayé tó kù. Àgbà tó bá lórí yóò kì í kú. Ọlọ́run ṣe yí bẹ̀rẹ̀. Bàbá wa Fàdí lọ fi ṣe Àlàájá Àti Sẹ́mi Àti Lẹ́tì. Bọ́lí Àfíríkà Bọ́lí Ẹ̀tọ́ bá jẹ́ mọ́tà àárẹ̀ ọmọ àbúrò rẹ̀. Bàbá wa náà ni àti àti ọlá àgbà ìgbìmọ̀ sórí àjà àti ọ̀rẹ́ ní ìgbà ìgbàlù. A máa sọ wípé bàbá wa tí wọ́n jẹ́ àlùkà wa. Fàdí lọ fi lọ sá Àlàájá.
أعوذ بالله من الشيطان الرجيم. إن الحمد لله ونصلي على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وعلى آله وأصحابه وكل من تبع منهجهم إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Aki Olorun Oba alagbara lori gbogbo Oba emi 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 ni o ti ba ṣe lóṣe ni ti ba ṣe dàpọ̀ òbíṣe Oba tó jira rẹ̀ pé ilé pàápàá lórí ìgbìmọ̀ yìí tó jẹ́ sí pé nínú ìrádà rẹ̀ náà òun náà la fi pàdé kalẹ̀ ní ọ̀rọ̀ yìí. Ramadan bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ àwọn kan lájọ palẹmọ rẹ tí ò sí láyé wọn àwọn kan ń bẹ láyé bẹ tí ò sí ọlọ́wọ́ tàbí àti ẹni náà ó fi àánú rẹ máa wà tó إنا صراط مستقيم صراط الذين أنعمت عليهم
Lẹ́ẹ̀kan náà mo tún yí àwọn aṣáájú ọmọ owó lẹ́ẹ̀kan náà nínú aṣáájú yẹn ló máa yọ ikú bẹ́ ọ. Ọlọ́run ló máa yọ ikú bẹ́ láíláí. Bàbá wa ní á sí ojú bàbá wa lájà Sàkínà tí wọ́n jẹ́ àmìlá fún wọn aṣáájú ọmọ owó lọ́jà Bùmádà ipa sẹ́yìn. Gbogbo aṣáájú pátá ayò ìṣúra jẹ́ ká máa lọ síwájú. Májè ń gbà rẹ̀ méjì papọ̀ lójúmọ́. Àwọn ṣíṣà ní òsì ń lé. Tí èèyàn bá jẹ sàárè tí ó yìnbọn fi ṣe na ààrẹ méjì ló gbà lójúmọ́ yẹn. Ọlọ́run má jẹ pé rẹ̀ tọ́ sí wa. Tí wọ́n wá rọ̀ wọ́n pípé lójújọ́ kejì wà lórí jẹjẹ. Ọlọ́run má jẹ ayé rẹ̀. Ẹ bá ṣe rámi náà. A ní ìsinyìí, a lọ sí pọ̀gẹ́rù nọmba 3. Kẹ̀rẹ́ pẹ̀ reading from the glorious Quran. Alfa wa ti yoba wa ka fadila ti ṣe alaaji bi ọlọmọ sọba ṣe náà Abdul Aziz Alegi the voice fadila ti ba dalẹ ma bu ka ma ṣe kúrò Alegi the one to buy me. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش الرحمن فاسأل به خبيرا وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن ونسجد لما تأمرنا وزادهم نفورا تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفا لمن أراد أن يذكر أو أراد شكورا وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما ظلموا الله أكبر
الله أكبر. ولا تكون حاسدا من غيرك. وبنتما تلاقي يعبر بيتاي. أكو كويس شيء ما بشيله لو إلى يوم الدين. الله. يقول تدين بنا. أما إلى يوم الله لو إلى اللهم ما بابا يلوجي آمين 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 ولما قولكم في تفديل بين النبي والقرآن العزيز أفيد لي جوابا ولما القرآن أتى نبي محمد صلى الله عليه وسلم هذا من دوتو بجنواج والله اللهم مالك لي هو كلمة ودنا عباس مفي أنا أنا أقول لك Allah Latin, you know, you don't want to.
kílẹ̀ yẹn ní nílò tọ́ oníṣẹ́ ọmọ owó kù bóyá ní àwọn ajọ́ ọmọ owó bóyá ní àwọn àlè máa àyè tàbí àwọn àdájì ẹran lójú ọlọ́pẹ́ ọlọ́run ṣe àárín ẹgbẹ́ sà nínú pé ọlọ́run àṣepọ̀ yìí wọ́n pa address lábẹ́rẹ́ pẹ́lẹ́ ní mo báyìí ọlọ́run dá fún ọ̀sán bá ṣe ní ọ̀rọ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين مكي أو شيخ الشيخ اللهم تكون باتي تورجو شيف ما أسرات وأبين تورجو اللهم أسرات وبركاته أشهد كنت بيه mo kíye ẹ̀gbọ́n mi olórí tó wá láti tòbí akínyẹmí ẹ àwọn kíye mo kí àwọn àfa àwọn àfàṣẹwé mo kí aráyà aziz wá kí gbogbo àwọn mẹ́gbà ara masaka foundation the wife of our local government chairman and the key principal of the university college. Once he our rule of that is our last hour and go to the rule of last hour to last hour to go to the shop. I mean, actually, it's a question wrong. It's a question of the shop. It's a wọ́n kí gbogbo àwọn olólùfẹ́ wa tó àbí àtijọ́ ìrìnàjò ìbọ̀ gbogbo ọjọ́ mẹ́ta. Mo kí àwọn ọ̀rẹ́ mi lọ́pọ̀ tó wá ní òkú. Mo kí chairman wa Asis. Mo tún gbogbo àwọn àfáà tó wá ní ọjọ́ bá àwọn àgbà àwọn wá ẹ̀yìn tẹ́bílẹ́ lẹ́gbẹ̀ẹ́ ní ìsìnkú láti ẹ̀fà àti nígbàlọ́ àjáwé. Wọ́n á kí gbogbo wa pátápátá ní kíkí ìsàgbé ẹ̀sàlámù alẹ́kùn ọ̀rọ̀mọ́túlá ìbáraẹ̀kájú. Wà á lékún sàlámù Ajẹ́ àjẹ́gbá tí o bọ́ táyọ̀ owó àjẹ́ àtàkọ́bọ́lá kàlẹ́lá àti bọ́ táyọ̀ owó ní sàlámà léèkú àràmọ́tò láàrín ara káàtó. Àjẹ́gbá tí o bọ́ àtúntò ọlọ́run pé ìsìnkú ẹ̀ ní gbogbo àmọ́ra wa àdúgbò pé a kì í jẹ́ pé ọlọ́run máa jẹ́ pé tẹ̀lé náà. Àdúgbò pé àwa tí a tàbí ẹ̀ pé àwọn ṣe àwọn dáàbò ìgbà ṣe àwọn dáàbò bẹ̀rẹ̀ ní agbára ọlọ́run náà ní àpàdé ẹ̀. A Rahman's Heart Foundation. In that moment of our public picture, our farmer sorrow, what did he want to know? In that you, if I'm a little bit, we will look up for that song. Tí ìlú fi kúta aṣọ ìjì wá wọ́n á sọ fún ìwà nǹkan gíláàsì ló dá foundation wá sílẹ̀. Àfáà àbúráfà ṣèlúfin ló ṣe lẹ́tọ̀ náà fún wa lọ́jọ́ náà lọ́wọ́. Lẹ́tọ̀ yìí ló wá ó tún lè sàn káàt wọ́n wá di lẹ́yẹ̀kan kan lẹ́yẹ̀kan. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kan àwọn táwọn àjọkùn bá tẹ̀lé ní ìpàdé wá sí àgbẹ̀ àti ẹ̀rọ kọ́kọ́ pa ètò ìsàkáàtì. Gbogbo ìgbà tó ṣe láti bẹ̀rẹ̀ yìí wípé ó tó fi
Foundation as the Lord ready, I will call you my dear.